Ǹjẹ́ ẹ mọ̀ pé obìnrin kì í jẹ́ kúmólú? Bí abo bá jẹ́ kúmólú, á jẹ́ wípé ikú ti pa wọ́n lákọ̀tán ni. Ǹjẹ́ ẹ ti gbọ́ òwe yìí délẹ̀délẹ̀ báyìí rí? Torí pé bí ò nídìí obìnrin yìí jẹ́ kúmólú òun táwọn sọ rèé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí dókítà èdè Yorùbá, mo ti mú òwe náà ní kíkún, mo ti wọ́n wá fún yín. Tí Yorùbá bá pa òwe yìí, ohun tí wọ́n ń jẹ́ ká mọ̀ ni pé ìṣẹ̀lẹ̀ kan tàbí ohun kan tó wáyé kò déédéé rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan ni Yorùbá máa ń fura sí ní àwùjọ wa, ó sì dà bẹ́ẹ̀. Tí nǹkan tí ò bá lọ bó ṣe yẹ kó lọ, tàbí akànrẹ́ nìkan ní ipò kan, abákan déédéé rí tí ẹni yìí ó tilẹ̀kùn mọ́rí, àbí ó wá béèrè nǹkan kan, á fura sí pé eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí Yorùbá tó fi máa ń ṣe kíni tó fi máa ń fọ òwe rẹ̀ láti pe ní ṣàkíyèsí pé àbí láti wò pé nǹkan kan ò rí bó ṣe yẹ kó rí. Á wà lè ṣe kíni wọ́n tẹ̀síwájú bóyá wọ́n ó wádìí bó ṣe jẹ́ àbí wọ́n ó pe ọlọ́rọ̀ kan wọ́n àbí léèrè. Èmi ni dókítà èdè Yorùbá, mo gbọ́ èdè, mo mọ èdè, mo nífẹ̀ẹ́ èdè, èmi gangan lédè. Mo ṣe kọ́ yín lédè Yorùbá lójúlówó. Ẹ like, ẹ follow dókítà èdè Yorùbá.